Mujidatu arẹwà lóbìnrin ni ó mọ́ lára bí ẹ̀gbin ó lẹ́wà mọ́ wá ìwà rẹ̀ ṣe déédéé tójú tí mo ní wò ni mọ́ wọlé mọ́ rọra iye mo ní ó mọ̀ dánú ọlá mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀ ni mọ̀ dá mi gọ̀ ẹni rẹ̀ ẹ wá tó mi lọ́lá o. Bébí àfíjú arẹwà lóbìnrin ni ọ́ àmọ́ bí ọjọ́ bí ẹwà ọmọ táyọ̀ báyọ̀ lókèrè á dàbí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́ àfàìlà ọjọ́ bébí bọ́jọ́ bá làálàá pèrègèdè ni Oríyọmí ṣàlàwò tún obìnrin àmọ́ lára àmọ́ bí òyìnbó adáramọ́ fi ti para ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ arẹwà bí rẹ̀ ṣọ̀wọ́n bébí wọ́n la fíjú arẹwà lóbìnrin ọmọ tó ṣe rùmúrùmú bọ́rọ́kọ́ tó àdúmàdún arẹwà lóbìnrin ni ẹwà ọmọ táyọ̀ báyìí ṣàlàrẹwà láàrin gbogbo obìnrin Mujida ẹ bàbá mi pé bóyá orí rẹ̀ àwòrán ẹ jẹ́ kí n kí àmọ́lẹ́wà obìnrin ọmọ kan bí 1 million ẹgbàágbèje olórí ọmọ níṣe Àníkẹ́ Adé ọmọ dára ó dẹjọ́ o àmọ́lẹ́wà arẹwà obìnrin ni bọ́rọ́kọ́tọ̀ arẹwà lóbìnrin ni àbẹ̀yìn funfun ní gbogbo ẹnu ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ẹlẹ́sẹ̀ oge àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin ni mò ń pè Àníkẹ́ àbíwọ́ kọ́ ni mo ṣe ọmọ nífa Oríyọmí n ò kúkú lè ṣe ọmọ òjàre àbẹ̀wà tútù bí àdàbàṣà ni mò ń pè ọmọ dára tán ọmọ dára ó tún ní wá ẹwà rẹ̀ ò ní ṣá bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí ẹwà tó mi lọ́lá o Mujida mi ni àrídùnnú mi ni ọ̀rẹ́ mi ni ìfọ̀kànbalẹ̀ mi ni kò ní rẹ̀ ọ́ ikú òjijì ò ní pa ọ́ fún mi àrùn oníṣe ọ́ oníṣìṣe lọ́lọ́lọ́hùn ọba Oríyọmí o ṣọwá ní mọ́ níṣó nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ìlọ́wádé ilé àwọn bàbá rẹ̀ Mujida sóní mọ́ọ̀nì sóní gádí ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ọmọ òmù ẹlẹ́ni òmù ẹlẹ́ni sani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ọmọ òmù ẹlẹ́ni òmù ẹlẹ́ni ọmọ bá ti ń fàrán ṣeré ọmọ àsokúngbàdé ni wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ọmọ Adégbòye o mèbí wọ́n lọ máa jíbọ́ sùn ọmọ olóòmù ọmọ Rámọ́jà ọmọ olóko tẹ́tẹ́ o òmù ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ Adébẹ̀joyè tí bàbá tí ń lọ́mọ alágògó idẹ ọmọ alóko làwọn ni wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá tẹ̀yìn ọmọ alóko làwọn òbí èyí tó fẹ́ ní àyà sọ́dọ̀ ẹni èyí tí ó fẹ́ ní àyà sọ́dọ̀ ẹlòmíràn ṣebí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni oúnjẹ tán bá ní ta ní ń kọrin Oriki ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibola ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.